الكريم اللهم عليه وسلم صلى الله على النبي الكريم صلى الله عليه وسلم صلوا على النبي الكريم صلى الله عليه وسلم قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم قول لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين الحمد لله رب العالمين صلوا على النبي الكريم صلى الله عليه وسلم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما وما كان لمؤمن ولا مؤمنة إذا أتى الله ورسوله إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا وإذ تقول للذي أنعم الله عليه وأنعمت عليه أمسك عليك زوجك أمسك عليك زوجك واتق الله وتخفي في نفسك ما الله مبديه وتخشى الناس والله أحق أن تخشاه فلما قضى زيد منها وطرا زوجناكها لكي لا يكون على المؤمنين حرج في أزواج أدعيائهم إذا قضوا منهم وطرا وكان أمر الله مفعولا ما كان على النبي من حرج
سنة الله في الذين خلوا من قبل وكان أمر الله قدرا مقدورا صدق الله مولانا العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولك يا أمين وبه نستعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذك يا أمين وبه نستعين. أنت أما صلى لوري لبني أناني الخشيات تامسي يوما كمينو ألون ka baya olohun ka fi le ro olohun sinu emi ka se ayi o si bi ti o re ko wa ninu igbesi aye eni ba pera eni musulumi a ma ri alkhashiyatu fi solati ikonu olohun ta mu yi a ma ri nigba ta n ba kirun lara musulumi a tun ma ri alkhashiyatu fi lakwal bákan náà ìkọlù ọlọrun ta mú yìí ó yẹ ká máa rí nígbà tí musulumi bá ń sọrọ káàrí ìbẹrù ọlọrun bá níbẹrù tí ń bá ń sọ walkhashiyatu fi lafuali bákan náà níbi àwọn iṣẹ ìṣe wa lílọ bíbọ wa tá n bá ń ṣe ó yẹ ká máa rí bẹrù ọlọrun bá ń bẹ walkhashiyatu fi muamalati nígbà tá n bá ń bára wa ṣe láàrin ọrẹ sọrẹ láàrin bàbá fọmọ láàrin alábàáṣe ládùúgbò aláti mọ oríṣi sí àtìbẹrù ọlọrun bá lára mo sì ń tí ma ń bí káṣíà tó kọjá kéèyàn ní mòrọ́kọ́bá tó lá káṣọ ọlọ́run ọba ká sì mọ dáadáa bẹ́ẹ̀ ó sọ ọlọ́run ó sì mọ ọlọ́run dáadáa látara wípé mẹ́yà bá dá wà ó gbà wípé òun ò dá wà lásán ọlọ́run ọba bẹ́ẹ̀ kátó bẹ́ẹ̀ wá wà nínú àwùjọ ó gbàgbẹ́ nìkan tí ń sún àwùjọ lè náà lọ́lọ́run ó lágbárí pé ń sọ wípé fi ilá onímẹ̀yà wá ń bẹ̀lẹ̀ ọ̀kan. alamutaro an allah ya alamu ma fi samawati wa ma fi al-ardi ma yakunu min najwa thalathatin illa huwa rabbuhum wa la khamsatin illa huwa sadisuhum wa la adna min dhalika wa la akthara illa huwa ma'ahum aynama kanu thumma yunabbihum bima amilu yawma al-qiyamati inna allaha ala kulli shay'in qadir. alam tara anna allaha ya'lamu ma fi samawati wa ma fi al-ardi ardi eyin eyan se laruwo ni e wo ye te mo wipe olohun ya'lamu ma fi samawati wa ma fi al-ardi ibi olohun ma n ti n sele ni sama wa ma fi al-ardi n ti n sele lorile ìkankan ò pamọ́ sọ́lọ́run ọba ń bẹ̀ kínní kan ò ní ṣe níbi nǹkan ó wá ṣe ìyàn ọlọ́run bí nǹkan ò bá tún wá ṣe náà àìṣe ni kò sẹ́ni tó mọ̀ lẹ́yìn ọlọ́run. má yẹ kú nù mí náàjì wá sága àṣàtì ní ìlà òwúrọ̀ bí òun. ọ̀rọ̀ ni ò ní bẹ ní mẹ́ta níbi kan
akayon ka won tin membe kan akagini akageji on je meta illa huwa rabbuhum eni ti o si keri won be l'olorun awon meteta ni gbodo papa won nikan la won be ogbodo papa won meri ni olorun na ti si keri wala ta musa tin illa huwa sajisuhum bakana lo wa ba nbe ni marun ila o asa di sugun olorun si ke fa won be wala adina min zalika wala akitharo be o wa tun wa to meta boya meji ni won ni boya okan ni won ni abi won ti tun podo awon ka da da ko iro gogo ti lo ko ka o to illa huwa ma hu aina ma kanu sibi tikaluku wa lọlọrun si nbe ọlọrun ba nbe ni gbogbo bi kibi o le lo fara to fi je si pe ni gbogbo re kore o ye ke a ma ko mi mu ọlọrun ko ma so ọlọrun gbogbo ti o ba se o wa ko n se so ọlọrun ni e wa ti beru yen e wa ti beru yen a beru yen de ko wi pe ah to ni pe lagbaja nbe nbe oni ja huwa ti o da emi lo pada wa beru yen da beru ọlọrun to le yen to le fi yen se to ba wu lati ko to ba fe tẹni ko ti le mu ọlọrun ba ni ọba to de si pe la yuse alu ama iye ko alu wa un yuse alu ọba ta mu yi ọba to se ke gbogbo to ba se o tẹyan lọrun tẹyàn lọrùn ẹnìkan ò ní bí ọlọ́run ọba àmọ́ ọlọ́run ọba gbogbo tẹyàn bá ṣe ó lágbára àti bí pé ọṣẹṣe léyìí ọṣẹṣe léyìí ọba ni làwa bẹrù lórí báàrí ọlọ́run ní fèjèjì báàrí èkó òun rí wa ló fi jẹ́ sí pé gbogbo ẹni tí ó wà sin ọlọ́run tí ó sin ọlọ́run bọ́lọ́run ti fẹ́ ká sí òun ó gbọ́dọ̀ gbé rẹ̀ sí mọ́ríta bá tún lè kéde sáà ipò dáadáa níbẹ̀ náà ni ó gbéra rẹ̀ sí. Al-Ihsan ọ̀dàǹgbè ní Ihsan àtúntà àbúdà lọ́ha kà á nà kàtàrà. Ìdí ń jẹ́ bẹ́ẹ̀ òun náà ni kéèyàn máa jọ́sìn fún ọlọ́run ọba nígbà tọ́lọ́ ń bẹ níwájú yàn tó yàn ń wò báyìí. Nígbà tó ń wo ọlọ́run ọba báyìí. Wà ní làǹtẹ̀kù ń dàrá ú fà ní nà hù yàrá kà. Ó bá jẹ́ wá já sí gbogbo inwu ọ isin ri ọ o le lo fa ikanu awon salafu sole aliyu ibn husayn radiyallahu anhu o sanu alajo kan to ba ti le sanu alaba yi e wa ri tara re pon re se resu bebe ya ba ni kankan tí ń báyàn lẹ́rù nísìn lójú òyìn padà yìí gbogbo kú fún tẹ́lẹ̀ yóò wá ní tí ó pọn gbogbo ìgbà tó ń bá ti wá lè ṣàrò àlàláyé ìyẹ́sùfà wájú gbogbo wájú sùnmù. Ojú rẹ̀ àti gbogbo ara rẹ̀ yóò pọn rẹ́súrẹ́sú fẹ́ mọ wò báyìí. Ayọ́ máa wá lọ bá a wípé a. Olú làwọn ahánú máa ń ha dálẹ̀ bí àtẹ̀rí ka ìdàlẹ̀ òdo. Àwọn ara ní wọ́n wá sọ fún wípé a lè bọ̀ ǹdùsẹ̀ máa ń dálẹ̀ bí àtẹ̀rí ka ìdàlẹ̀ òdo. Dákun kí ni tí máa ṣẹlẹ̀ tó já sí pé bí wọ́n bá ti lè ṣàlù àlá àwọ̀ rẹ̀ ò sì yí padà. Fàyẹ kún olù. Ló máa wá dá wọn lóhùn báyìí wípé. A tẹ̀dí rú na báyìí náyà di màní akúmù. Ó ní kò yé yín ni ẹ̀ máa wá dú ẹni tí mo fẹ́ wà mo ti ṣàrà láìtẹ́ ni. Látara ẹ̀rù ọlọ́run ara rẹ̀ ó sì yí padà lẹ́kẹ̀ náà. Ọlọ́run tí wàá fẹ́ kárí nìyẹn. Àgbàdo mi sọ fún wa wípé kọ́dà fúnra lù mí lónìí. Àlẹ́ ní náà ń bèrè sọ́la tí a ṣe wọ́n wọ́n. Ó ní Afúlára ní mo mìíràn. Àlẹ́ ní náà ń fi
صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم بالزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون قد أفلح المؤمنون أني أعطوان بقصرهم wanti jere won o jere laye won tun wa jere to dobi ju ti won je laye lo ni waju olohun alladina hum fi salatihim khashi'un awon wo la won da ni won ni gbagbo so won ti won jere alladina hum fi salatihim khashi'un alladina hum fi salatihim khashi'un àwọn náà ni àwọn tó já sí pé wọ́n wá ń bẹ lórí irun wọn a máa bẹ kàṣe ó náà fún ọkọmi inú ọlọ́run wọ́n gbà pé àwọn ń bẹ níwájú ọlọ́run tó ń ti bẹrù ọlọ́run òun ni wọ́n fi kírun títí tó fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a wí bí wọ́n wá ń kírun wọn èyí rí nǹkan míì mọ́ lẹ́yìn ọlọ́run owó ẹni tí ó wà kírun tí ó jèrè níwájú ọlọ́run ó gbọ́dọ̀ ní kùṣó alùkùṣó ó fi sọ láti ìbẹ̀bọ ọlọ́run níbi ìrun ẹ̀kan nínú àwọn sálám muslim ọ̀lẹ́sà wọ́n ní saka tọ́tí bùstùwà nẹ́tù iná yàtì masjidi òpó kan nínú òpó tó mú mọ́sálásí dúró sákọ̀tọ̀ òpó níwó ó ti wá wó wọ́n yẹ́ jíte mìíràn náà sólè dáríga láwọn ẹ̀wá sáré wá pé ó ní a sáré síbi òpó náà èrò pọ̀ níbi bíréèkì ṣe díẹ̀ wàhùn àkọ́ ìmúhùn yóò sọ lé muslim ní àsáre yìí wọ́n ó wá bọ́ ìmú yúsọ́lẹ̀ òun sì wà lórí ìrùn tó wọ́n mọ́ kankan tí jẹ́ wọ́n láwọn yẹ́ṣẹ́ àwọn olùbí ìdáríga tó ti báwọn èèyàn ti ń pariwo tó péye èwo leléyìí kí leléyìí wà láwọn yẹ́ṣẹ́ olùbí ìdáríga owó tí àwọn gbẹ̀gbẹ̀ tẹ̀lẹ̀ àtàǹsọ̀rọ̀ fàmínà sọ́lá títí tó fi wá kírun tán ó wá bẹ̀rù mọ́sálá ó ní kí lòun fẹ́ gbọ́ ohun tó wà níwájú ọlọ́run tó ń rí kankan mọ́ lẹ́yìn ọlọ́run. lẹ́bí náà wọ́n fi sọ́là ti hẹ́n bá ṣe òun. àwọn tí ó jèrè bẹ́ẹ̀ òun náà ni àwọn tí páyọ̀ ọlọ́run wà lára wọn nígbà tí wọ́n ń kírun ìpáyọ̀ ọlọ́run ni ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹ̀dá látìgbà tí bá ti ń sàlù àlá toríwájú ẹni tó tóbi ẹni tó da ẹni tó ní ẹni tó gbọdọ̀ fi gbogbo òpin sí ayé ẹ̀ fún tí ó gbọdọ̀ sẹ́ǹ gangan kù wàá ló sì kí wàá màmá tí wàá mà ayáyá lè la irọ́ bì láàlámì. nínú sọ́lá tí wà ló sì kí wàá mà ayáyá wàá màmá tí wà máa ti lè la irọ́ bí alámi. olè iná sọlá àti. fọlọ́run ti bẹ́ kárí o náà ní ká ju gbogbo nǹkan lẹ̀ fọlọ́run la fi ń jẹ́ alùmùsùlùmí náà
kosin kata npe muslimun to goja awon ti won dura won le folohun e to dura le folohun godo gba gbe inna solati qul inna solati o godo gba pe ohun to ohun ki ko se ni to ni leyin olohun wa nusuki eni ba wa gba olohun lo ni ohun yo kirun ni daada wa nusuki ati gogo do se to lo pe mo do se laye eni ko ni leyin olohun wa mama ti wa ya wa mama ti wa ma ya ya ati semi ti mo n semi ko se ni ni leyin olohun wa mama ti me ba kunte eni kan ko ni lolohun lo ile rabbil alamin opolopo pero me ba kirun yo ma kirun emi o ni si lodo olohun be si ni irun tolohun o gba o na ni irun to wa ti nuku su ninu anabawa muhammad sallallahu alaihi wasallam eni kan kirun doke o wa kirun tan ni wa lo anabi wa pe anabi wa so fun pe ai bi solata irun to kini lo le tun ki lo le tun ni ki o wa pada lo o tun tun ki o tun ki tan anabi tun da pada pe lo tun ki ngba to wa dele keta anabi se wa pe ipe irun be o ba kirun a mo fara pale lori irun ni elomi ala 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 lo ti kitan ko ni fara bale rara be ya ba lori irun a fara bale baba wa fara bale tan summa nuqsinu arkana salat laina gbogbo orígun tí òun ní a ṣe bó ti yẹ ká ṣe gan-an wà ní sínú ìkìrọ́ọ̀ta bákan náà gbogbo tafẹ́kà àti fatia ni àti súrà míì ni a fara balẹ̀ á pè dáadáa a wà á dúró ní dúró ẹni tí ń bẹ níwájú ọlọ́run àwọn sáláfù sọ́ọ̀lẹ̀ àwọn àṣà àwọn ẹni rí àná táwọn bá ń kírun fọ́tò ojú ọ̀gbẹ́ni àríkè á máa náà gbé síwájú káàdùnà fún àmọ́lọ́mọ́lá ìyá ọmọlùkìyà. tí wọ́n bá kírun àwọn tàná bí ìgbà tí wọ́n dúró níwájú ọlọ́wọ́n bá lọ́jọ́ ọ̀gbẹ́ni àríkè á máa bẹ́ẹ̀ ni mọ́ rí lójú wọn. èmi ò ya fọ́tò iná yóò sì sápá òsì yóò wá ya dàlùdánù sápá ọ̀tún ẹni bá wà bẹ́ẹ̀ ẹ sọ fún mi bó ní o ti rántí nǹkan dayé tó bá bẹ lórí irun torí tó bá rántí ẹ fún àpò òun wọ náà tó bá rántí tọwọ ọba yóò wà níbẹ náà bó ló ti wá fẹ mẹbí kúrò nínú irun tó ń kí. lábà fi ní pàkámì mùsùlùmí máa láwọn fẹsọlá àti ṣìwárò àti mìíràn ọbì fẹlẹkàfọdé wà rọ fún ẹ. wọ́n ká mi mú sọ́ọ̀lẹ̀ máa láwọn fẹsọ̀lá. Siwaru ya tilmi rabi wajra budi warrofo yura shakasu fa ukolli hasirati qaima wa imma tu fi suki lil aqidi wa addafi makami musalli malawu fi sọlátìhì. mélòó ẹni tí ń kírun tó dá sí pé irun tí ń kírun ni malawu fi sọlátì wò ní kankan lórí irun tí ń kí. siwaru ya ti mẹrin rọbi wà lóko fún mi wà rọ fún mi. tó kọjá wípé ní wo àyè tí màá mú bá dúró sí báyìí nínú mọ́ṣáláṣí wà rọ fún mi. ẹni tó ní lórí irun ẹ ni pé o gbórí sókè wà ní káfúdì ó gbórí lọlẹ ó tún gbórí sókè ńdìdì ńforí jẹlẹ ẹnu tó ní bẹnu kò lẹsàn mi tó fẹ gbà níwájú ọlọrun. ìró ṣàkíso wà ọkọlẹ àti ìrọjì wà ìmọ. ẹ mọ òun tó dúró tí ń kírun báyìí
bowa lori eni abo wa lori ite tolohun kirun fọlọhun ama afikira to fe so kele ne afidi wa da fori ama gbogbo lori e ara eni gan leyin ri pe kirun gbogbo ọpọlọ e ko kirun ibi ọja e lo wa eni to je lowo ateni to na je lowo ateni to fe lo gboja fun ateni to na gboja lowo e gbogbo ti n ro ni e lo mi wa kirun a ko se wa rojo lege e bo ba wa kirun tan tun sa lamo ki wa lo ba won e n fa kini kan le kan ti ki mo gbo te gbele kan mo gbo te gbele o ya wa tun so la ni o ya wa tun so bo lo ti bo o se wa le gbo mo soro e mi re ti ya pa nu iru irun be ke se irun tolohun o gba irun tolohun o gba o na ni irun te yan ki pelu be bo olohun irun tokan e o si nbo mi to koja pe be lodo olohun lo looto o si be yan ti be kiun o so lo o se olohun ni wa ina alake bi ratu illa ala alikaje واستعينوا بالصلاه والزكاه واستعينوا بالصبر والصلاه وانها لكبيره الا على الخاشعين واستعينوا بالصبر والصلاه ارني بغونتا كاكالي ke o kirun ko rorun kankan to koja to Olorun wa inna la kabira wa inna la kabira tuni illa ala alifashi inna ala kabira tun on to tobi ni to soro se eni to le ri se o koja alkashi huna awon tin ko mi nu Olorun awon ti won ni be bo Olorun awon to je si pe Olorun to bi lodo won ene ga lo ba nabi sallallahu alaihi wasallam oni nje on le mo bo lo n ti to ni waju Olorun Olorun fe ma ipo to mu wa ni waju Olorun bo mu ti to bo mu ti beran gan ipo wo ara mi wa ni en to se ku ju laye ni ki a fe mo ko na waju Olorun o dun ma to wa da si pe omo de yen gbe wa ni a le mo mo bo wa lodo e ale mo mo bo wa lodo e nitori eni to pretend ku laje o na lo mi yan ogun odun ni ti o ti pada lo leyin yan o wa si were lo mo ri lati ni ogun odun ni o ti pada in tu to mo ti ta ki to du si nbe nu sibe sibe na iwo ni mo omo ro pe ti eni amo ti pada leyin yan lati bi ogun odun oro lo mo ye lo mi to da si pe in ku lo ẹni tí sì ń torí ẹ kú lọ yìí ẹni tó fẹ ṣe kú pa òní torí ẹ kú lọ. ẹni tó fẹ pa ganan náà ni wọn torí ẹ kú lọ. ó ní torí ẹ kú tọ èèyàn ti rí nìyẹn ẹni tó ṣòro mọ jù láyé òun náà lọ mìíyàn àmọ lọwọ òṣòro mọ bẹẹ yà bá fẹ mọ arábìnrin wa ní yà bá fẹ mọ bóun nípò ipò olúwa ẹ tó níwájú ọlọ ìwọ náà wo orúkọ ọlọrun wà nínú ẹbí ẹ. Ipò olọ́run wà nínú ẹ̀mí rẹ tán bá dárúkọ ọlọ́run bá kò láàrẹ má ṣe irúpò tọ́lọ́run bá wà nínú ẹ̀mí rẹ nì bẹ́ẹ̀ náà ìwọ náà níwájú ọlọ́run bá. Ẹni tí ń sunkún pé irú àwọn ọlọ́run kọ sóhun bá ìyàwó ìwọ náà kọ sọ́nà àkókò tó lọ́wọ́ ò kọ ju orin sóhun ẹ béèrè. Ìdóhùn náà kọ sọ́nà nínú àtúnṣe àá. Ìdóhùn náà kọ sọ́nà nígbà. Ẹ̀yin gbágungbágun. Wọ́n lọ́wọ́ nǹkan dúró sóhun. Olúwo wọn náà kọ sọ́lọ́run. Ọlọ́run lọ́ba tó já sí pé ó rọrùn láti mọ gbowó oníwọ́n náà wà níwájú Ọlọ́run ó bá ti lè mọ gbọ́dọ̀ wà ní ẹ̀mí rẹ̀. Ọlọ́run bá ti rí lẹ́bí rẹ bẹ́ẹ̀ ni wọ́n náà níwájú Ọlọ́run. Kálukú wa náà wà náà mọ́ra wa àmọ́ra wa àmọ́ra wa àwa tó já sí pé àwa níwájú àwọn èèyàn olùbẹ̀rù ọlọ́run ni wá àmọ́ bàbá ti kúrò lọ́dọ̀ àwọn èèyàn àwa náà mọ bó o láti rí wà ká mi mọ̀dá kiri lèlá wọ́wọ́ náà sì lèlá. mélòó mélòó èèyàn mélòó mélòó àfáà
yo mo ra awon eyan leti Olorun yo mo se wa fi fun won abun nkan kan fun ra re yi o ti gba bi Olorun ba wa ka min mu ko ri bi ni ilala ko fa mo ta fe da si oran yen ni ta n ba n kirun lowo a n lati ko mi mu Olorun ba ka bere Olorun ba n ba ta n ba kirun lowo alquran qul fa wa yulil musallin alladheena hum fi salatihim sa'un alladheena hum yura'una wa yamna'una lima'un alladheena hum an salat awailul lil musallin alladheena hum an salatihim sa'un alladheena hum an salatihim sahun alladheena hum an salatihim sahun awon wo lorun ni kegbe o ma ba awon ni awon to ja si pe won a ma gbagbera kuro ni bi run ekan ni awon ti won je awon daisin o ja si pe losan loru oro islam na ni won wa di bi pe bawo la won ti doju islam ko le gbogbo orisirisi research ni won ti se koda won tun se lowo pe bo ni islam yi o ti ni exist mo pe wa so olodun ni ija muslimi ija modu tesin to bi e tesin o se ku di bayi arinu awon tesin toni lana gelibana islam madama daratatun biyadil muslimin awon muslimi ta la fe bori afe doju won bole yi a le bori won a le bori islam lokin gba ti nkan meta kan ba nbe lo awon muslimi akoko nbe ona ni alkabatu limusharrafa akoko nbe ta awon muslimi bi sagbara ohun na ni kaaba ta lo ni makka ti gogo muslimi aye pade nbe lókun ìgbà tí bá ń bẹ lọ́wọ́ wọn a lè borí wọn. Ọlọ́run dákun bá a lé corona virus lọ. Kí mùsùlùmí ó tún lè ṣẹ́rí padà lọ síbi kaaba. Tòun agbára mùsùlùmí ni. Agbára ìsìláàmù ni lóòótọ́ bó ti yẹ kí wọ́n ti káti jòkó lé ni. Àmọ́ yẹ kọ́kàn wá ohun apami pé a. Agbára ńlá kan ló fẹ́ bọ́ yìí. Agbára ńlá kan ni agbára kan nù. Báwo ti mọ iye ẹ̀ àwọn tí wọ́n jọ taẹ̀sì wọ́n mọ iye ẹ̀dùn wa lọ. Torí pé ilé ni ó ń sọ wá dọ̀kan ibi tí ṣọ̀kan bá wà ọ̀tá ò lè wọbẹ̀ gbogbo mùsùlùmí ayé wọ́n pàdé bẹ́ẹ̀ mùsùlùmí ọ̀pẹ́ yọkan làwọn. Gbogbo gádùn ayé gbogbo gádùn gbogbo àkójọ láyé kò sí ìlú tó yìí tá à ń kójọ ń kàbà kò síbi tí wọ́n ti ń kójọ gbogbo ayé tó tó bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jọ taẹ̀sì ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò táwọ̀ pàtàkì inú ẹ̀sìn àwọn mọ̀ ju wa lọ. Káṣọ̀ kan àwọn mọ̀ túmọ̀ rẹ̀ àwọn rí pé léyìí tá n bá ti ń lọ bẹ̀ gbogbo ọmọ ṣọ̀kan àmọ̀ pẹyọkan náà ni wá. Kódà àwọn ọ̀tá ẹ̀sìn ibi tí mi lákíyèsí dé ó mọ̀ ìwò làfà gidi àfà onírísà fà gidi. Ọ̀tá ẹ̀sìn ó mà fà gidi ládùúgbò ó mà fà yẹ̀kúyẹ̀kú. Ó mà fà àti máa ń sọ̀rọ̀ tó já sí pé ẹ̀rù onígbà pé káwọn èrò tẹ́tí sí pé ilé yóò wí tẹ́lẹ̀ ilé yóò wí adànlélẹ́yòmọ̀sọ. Àmàfà tó dá tó lọ láyé máa wọ́n wá gbógun tì yín un tó láti mọ̀ pé ọ̀rọ̀ ti ń sọ. Àwọn ọmọ yìí ẹ̀ wọ́n mọ rírì ń ti ń sọ ó dà gẹ́gẹ́ bíi nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó méjì àméjì dà ọkọ wa bẹ̀rẹ̀ sí ní nà ọkùnrin kan mílíọ̀nù kòkó láà nínú àwọn làákà ìlòmbá kọjá lọ́wọ́ à ń pe ọkọ ni wọ́n ń bẹ̀rẹ̀ ayé lẹ̀ àti pé wọ́n ọkùnrin yìí dábàdé kí wọ́n máa ń obìnrin kódà kó yọ ọkùnrin kó máa nà án kó lè dùn ó lóun máa ń gbàdúrà dùn obìnrin ènìyàn máa tó jẹrà kò nìṣá òbí nìṣá
to ba fe na obirin ti o fi dun obirin egbe re ni ko fi na obirin la fi na obirin obirin la fi na obirin aba okunrin yen o wa gbo dada o la ka yi ti so toro mo pe n to so yi abi ko tete tese me ni o n wi bayi aba to ba berege o so ton berege le ba so fun pe ki lo wi iyawo ni dakun mo te ti si o ni radun ni wi ku ni wi ese kese ni ja pari ni to bi wa tun wi iyawo ni ma da lo ni radun ni so ku so ni so era le wi ku ni wi kini ya le belu obirin to da bi obirin o ti ye obirin to wi ti ye be na la won to do ta ese won meni ti won o ni fe ka won ta won te ti si ti won gbo to oro lenu ka ko obirin no obirin o ni o fe mi lenu o ti wa ye obirin bẹ́ẹ̀ làwọn ọ̀táyẹ̀sì náà wọ́n dábà gidi mọ̀ wọ́n sì dáyẹ̀kùyẹ́kù mọ̀. ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ni ò dábà làbà gidi mọ̀ èyí tí mùsùlùmí ni ó fi dábà gidi mọ̀ ni irú mọ́tò wo ní ń lò irú aṣọ wo ní ń lò irú bàtà wo ní ń lò irú ilé wo ní ń gbọ́ irú ilé wo ní ń gbé ìyẹn làwọn wà sáré sí dábà gbà wọn tán wọn wà wá sunkún wọn wà lanú lẹ́dẹ̀ẹ́ ewé yìí ni nǹkan ayé ní jẹ́jẹ́ yìí ó mẹni ọlọ́run gbogbo àwọn tá a pè lọ́ta ẹ̀sìn àwọn lágbọ́yé wọ́n kọjá ìmọ̀yé mùsùlùmí ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ ọgbà bẹ́ẹ̀ yà bá come in contact pẹ̀lú ẹlòmíì tí ìṣẹ̀lẹ̀ sí wa ìṣọwọ́ tí ó fi bẹ́ẹ̀ yìí tẹ́ ẹjẹ́ àfa lò yóò dùn yín nínú àwọn nu yóò máa bàjẹ́ wípé àwọn tó jẹ́lẹ́sìn tí yóò ṣe rí báyìí lára yín ẹ wá àwọn ti tọ́jú àwọn afá àdúrà ẹlòmíì gbà níbi lọ́gbà yìí ṣe wà bí a ọ̀pọ̀lọpọ̀ owó tá a máa dá mọ́sálásí àbá àgbàdá a máa fowó sí lápò kò tún sí mọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ bí lọ́gbà yìí ti wà yìí gbogbo tó yẹ kó jẹ́ tọ́lọ́run wọn mọ̀ wọ́n sì ń ṣe fẹ́ sìn ẹnìkan ọrọ gbàdé ẹnìkan dọgba àwọn kú olóde òde òkú mọ ọ wa ni ẹtì tún kánú ọlọ́run ti ṣe rọ́bà náà ọlọ́run ti ṣe alhamdulilayi ọlọ́run ti ṣe alhamdulilayi kí ló ń dúpẹ́ sí ìyẹ́ kí ló ń dúpẹ́ sí ó dúpẹ́ kó wọn ò ní náwó fáwọn afá. ẹnu owó kó wọn dẹ̀ tó fẹ́ fáwọn afá ni náà ló ń dúpẹ́ sí ọlọ́run ti ṣe wọ́n ti ṣe rọ́bà náà. àbídẹ èló ló fẹ́ fún wọn gẹ ǹjẹ́ àwa tá a jẹ́ mùsùlùmí ǹjẹ́ a mọ rírì àwọn afá wa a mọ̀ wọ́n àwọn tí wọ́n ẹ̀ ṣe lẹ́sìn wa àwọn tún dá àbá àgídìmọ̀ yàtọ̀ sáwà. wọ́n dá àbá àgídìmọ̀ wọ́n sì mọ àwọn nǹkan tó jágbára káwọn mùsùlùmí ń lò wọ́n fi ń ṣàgbára fún wa. ló ní wọ́n sọ fún àwọn yòókù wọn pé ìsìlámù tá a lọ abẹ́ dojú ẹ̀ bolẹ̀ yìí àwọn nǹkan mẹ́ta wà tó jágbára òkú kàkàbà nígbà tí wọ́n kẹrẹ́ kejì alukur'an kẹrin. ó ní kùránì tí wọ́n ń kà yẹn kùránì yẹn lópin ìgbà tó bá ń bẹ lọ́wọ́ wọn gbogbo ayé ò lè borí wọn torí kùránì náà ń sọ wọ́n dọ̀kan ìtẹ́lẹ̀ yìí kà ń bì náà ni wọ́n ń kà ń gbogbo ayé tó bá ti rí bẹ́ẹ̀ a lè borí wọn. ó lẹ́lẹ̀ kẹta alimadaris arabiya. òun náà làwọn lé kéwú tó ti ń kọ́mọ ní alifu bá àtà àṣà bẹ́ẹ̀ ti rí wọn tó jọ lọ́dọọdọ́n agbára ńlá kan ni lópin ìgbà tí bá ń bẹ lọ́wọ́ wọn a lè borí wọn. Àwọn ìlú lè lè mú sọ̀lì náà lẹ́dí náà wọ́n á ń sọ láti ẹ̀ẹ́sà hùn. ọlọ́run wa ní ẹgbẹ́ kó máa bá àwọn àìmùsọ̀lì àwọn tí wọ́n ń kírun ìkan nínú àwọn tí wọ́n ṣe lẹ́sìn mùsùlùmí wàlàkínàwó àtúkọ̀nà lọ́gà àrọ̀bíyà ìtúkọ̀ ọ̀nà ṣẹ̀dídà. kìí ṣe mùsùlùmí àmọ́ tá n bá ń sọ̀rọ̀ nípa ẹ̀rí lárúbáwá ó mọ̀ ó pọ̀ ó yé láyìdánde. àwọn kan wà bẹ́ẹ̀ tó dá sí pé wọ́n yìí ṣe mùsùlùmí wọ́n sì gbọ́ lárúbáwá tààrà ó rajà ìmọ̀ọ́yà ọ̀pọ̀lọpọ̀ afá mi lọ ìwà àwọn kan ní wọ́n rán láti nàìjíríà yìí pépé kí wọ́n lọ stọ́dì lárúbáwá ní asia rí ní asia university bí àwọn bíi mélòó kan ni wọ́n àmọ́ ńgbà tí wọ́n padà kọ́ tí wọ́n dé àwọn kan padà dé mùsùlùmí àwọn kan padà ń ṣiṣẹ́ fún wọn ni torí wọ́n rí ò tọrọ nínú àwọn tí wọ́n wá gbọ́ lárúbáwá nú àwọn ẹlẹ́sìn míì òun ló wá ń tọwọ́ bọ̀ níwájú qur'an ó lẹ́ẹ̀rí pé ó ní ẹja ṣàlẹ́bí àwọn afá onífíkíù nínú islam àwọn á ní lọ́nà o ó lóun fẹ́ béèrè wípé ayé náà
وجد الفقهاء سجود السهو awon abo ni fikiu won pe kini kan ni ifori kan le igbagbe teyan ba gbagbe ko se nkan bayi nbo ni won ti ri kini tun mo egan mo challenge ifori ifori sujudu sahwi lori irun teyan ba kirun ifori kan le ki mo gbagbe kini kan nbo le ti ri mo lo wa awon orikeri kan wa kan wa teyan ba ni gbagbe e lori irun abeyan lerun kun abeyan derun ku o on ti sharia islam ni ka se ni ka fori kan le meji enu ka fori kan le meji ka to salama abi ka fori kan le meji leyin ta ba salama tan oni ni wan challenge gugu awon alfa oni fikiu bi pe alwani lo ni fa wa lo le musallin e gbe ko ma ba gugu kirun kirun alladina hum fi salati himsaun gugu awon ti won ba se sawu ta ba ti le gbagbe lori irun won o tun wa pe ta ba ti le gbagbe irun olodun ni we fe pa we lo lapo ori meji te fi kan le oran binu olodun alwani lo tako awon to ba ti le gbagbe kan lori irun ba we lo lawo ibi olodun ko mo ba won wa aina wajadu hizan so sujud as-sahw e wa tun so pe to ba ti gbagbe ko fori kan le ni fori kan le ni gara won tako ra won idi ni to fa to ja si pe gbogbo eni ti o ba jesus afi ki ori re o pe ki mo ye ẹwọn tí ó fi dàárẹ mùsùlùmí ẹwọn tí ó fi ẹwọn tí ó fi ṣe kí má ní ọpọlọpọ mùsùlùmí tí wọn ṣí fóònù náà. ó sì wá bẹẹ ló tó ń ní tó bá ti gbàgbé gbé kó máa bá ọkọ lọ́nà nǹkan bẹ́ẹ̀ yìí. bẹ́ẹ̀ sì ni tani kurani ń wí ẹ̀rí pé ńgbà tí ó ní alẹ́ dé iná kún fi lólò ó ní fi sọ láti kàṣẹ òun àmọ́ ńgbà tí ó sọ ilé yìí kò sọ pé alẹ́ dé iná kún fi sọ láti imsa òun. O ni alẹ́dínà ọmọ ansola ti ń sá o. Ìkan fi ìkan hán ọ̀tọ̀ọ̀tọ̀ ni kò jọra wọn. Kò jọra wọn. Ìyàtọ̀ ń bẹ láàrin láàrin preposition méjèèjì yẹn láàrin article méjèèjì. An preposition kan ni nínú Lárúbáwá. Fi preposition kan ni nínú Lárúbáwá. Bẹ́ẹ̀ yẹn bá ti wá lò síra wọn ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó máa gbé wá. Ẹ wá dàkún ìwé mélòó ni ìyẹn fẹ́ẹ́ fi kà sínú ilé yìí ó fi yé ló fi já sí pé gbogbo ẹni tí ó bá dájọ́ ẹ̀sìn lágbé lágbá gbọ́dọ̀ yé dáadáa. Èdè Lárúbáwá gbọ́dọ̀ yí ọ torí wọn ò jọra wọn tí gbò bá dúró gbò náà ni ẹ bá ti fi yín nìkú ọ̀tọ̀ ẹ bá fi áùtù kún ọ̀tọ̀ àmọ́ gbò wà ń bẹ́ ọkàn náà nìwé yàtọ̀ síra wọn. Àbí ó wá ní go in and go out. Bọ́ọ̀lù ti mọ́ra wọn. Gbò ni ó máa jẹ́ kí gbò túmọ̀ yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ náà ni sáàwù tí wọ́n lò ń bí án ló wà níwájú ẹ̀ án sì yàtọ̀ sí fi tábà ní àfi sọ́la ti ń sa àwọn. Ìtumọ̀ rẹ̀ ni wípé ìgbé kó máa bá wọn tí wọ́n ń kírun lọ́wọ́ báyìí tí wọ́n á gbàgbé. Ńgbà bá wà lórí ìròyìn yẹn gan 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 tí wọ́n á gbàgbé. Àwọn lòun ò kò ló fi ntọ́nà ń lò ní an ntọ́nà ń wí bẹ̀ ni wípé àwọn tó já sí wípé wọn ì rántí lọ kírun. Wọ́n ń ṣe nǹkan mí lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan mí lọ́wọ́. Tásìkò ń bá wá tó wọn wá ní rántí kírun yẹn. Àwọn ni ké gbé wọn bá kì í sàwọn tó ń kí i lọ́wọ́lọ́wọ́. Ìsàwọn ti ń kí i lọ́wọ́lọ́wọ́. Ọ̀tọ̀ ní kò jọra wọn. Ọ̀tọ̀ ní kò jọra wọn. Lóòótọ́ ta bá dé sáwù gbígbàgbé ni àmọ́ ánì ni ó ti differentiate. Àwọn tí wọn ò tí ì kírun àwọn àgbàgbé àsìkò yẹn ń ṣe nǹkan mí lọ́wọ́. Bó o lẹni tí ì ṣe mùsùlùmí ṣe lórí débẹ̀ ǹjọ́ yé mùsùlùmí gan. Ǹjọ́ yé òye. Wọ́n béèrè lọ́wọ́ ànábì wípé iṣẹ́ wo ló dáa jù. Ìjọ́sìn wo ló dáa jù. Ànábì wa ni àṣọ̀látú fi awọ àlewà ti hà. Èyí tó dáa jù òun náà ni kéèyàn ó kírun lásìkò àkọ́kọ́ rẹ̀ gan. Báwa ti lè pèrun bara. Wọ́n máa ń pèrun. Lọ́pọ̀lọpọ̀ ẹni tí ò dídìde òun máa tí wọ́n ń wí ni wọ́n ní ayé alásọ̀láàtì. Ẹ jẹ́ àlọ́ kírun ó yá ẹdìdẹ àsìkò òun tó. Ayé alásọ̀láàtì. Ẹ wá lọ lè ṣe oríire ẹdìdẹ. Dákun ìwọ́ tó wà dìde yẹn dákun sórí ire òwú ọ́nì. Sórí ire òwú ọ́nì. Ló fi já sí pé àwọn tá à ń pè lóníṣúfì. Onísúfì gidi ni o. Onísúfì tààrà. Àìsàn àwọn fíìkì onísúfì. Àwọn onísúfì òun kú wí. Abọ́láwo mi a ní ìwé kúwí yìí pọ̀ jù. Ìṣe kúṣe yìí pọ̀ jù. A ṣì èrè má bà wí rí ìdíjẹ́ sin mi ẹnu. Ìwé kúṣe yìí pọ̀ jù. Ìwé kúṣe yìí pọ̀ jù. A ṣì èrè má bà wí rí ìdíjẹ́ sin mi ẹnu.
die die lo ku won le din laarin awon tane lati ri awon da fe ju e awon won yi indahu muraqa batullah won so olohun oba so olohun won da ma iso olohun yen wa bi kusu usinu emi won ka se atullah won ko mi nu olohun ni gbogbo gbade ikan ninu awon sufi yi ke je ki won pe won ti o ti de masala si a bere lowo e pe emi lo fa ti wo iduro de kan pe run ko to lo masala si o wa re ah o tun fe da mi pada wa seyin ni o ni run pipe tembi oligafile nitori awon tan gbagbera tan pataki run na fi nitori e pe ba siko ti to awon tan ma gbagbe pe o tutu ya o kan ran wa leti olohun o gbagbe olohun ni gbagbe de ko de gbogbo e ni ko ma ran ni emi temi o gbagbe a se ma ran mi leti eni to ba gbagbe lan tori e pe run o de lo gba ikan nu awon al-ahimmatul arba ahmad bin hanbal innahu yuhaddiru waladahu min mujalasati sufiyyin ima hana fo ma re pe laye o godo joko ta wa fa oni sufi pa lo lo wa e do kan to wa toron wa ni ki joko pa won po fasami'a indahum dura al-kalam o wa gbo awon aduru oro oro tara o gbo ina ba oni sufi yi awon dulowo oro awon dulowo numa o ni ni joti kan nu awon oni sufi lo saudi won yi tin gbo ro e tele tele pe olorun lo mu wa yi olorun lo mu wa a ka awon bere kan ti won bere lowo e awon bere de lo bi mewa ko si ti o dawo ninu bere tan bere lowo e jo na ni pe bẹ́ẹ̀ bá fẹ́ kírun desert ẹ sì mọ̀ pé desert tẹ lọ sálálù bí ọlọ́lọ́run ni ẹ mọ̀ bẹ̀rẹ̀ so ẹ mọ̀ wo wájú níbo ni wájú ní gbé sí ẹ mọ̀ ẹ mọ̀ wo ẹ̀yìn níbo ló gbé sí ẹ mọ̀ apọ̀tún bó ló gbé sí ẹ mọ̀ a ní àwa bí ọgọ́rùn-ún àwa desert àwa fẹ́ kírun ó níbo láti tó sáfù ṣe é sì mọ̀ pé mi ò bá tó sáfù mọ́ yára sí ibi tí masalasi ti bẹrẹ lakọtun ẹ to dapasi ni desati ni ẹyin melo gan lẹ bá wa mẹtẹ le tun tẹ. sáfún mi ló la fẹ́ tó kúmọ̀ láti bẹ̀rẹ̀ gan. ọ ni àbúrò nsúbí òní wa ni ò lè ó lẹ ẹnikẹ́nìkan ó pèrun ni. ẹnikẹ́nìkan ó pèrun. ẹnìkan ó lọ apá ọ̀tún ẹnìkan ó lọ apá òsì tí bá ti ń pèrun yẹn dèdè ibi tó ń hùn pípé bá dé lápá ọ̀tún ibẹ̀ ni sáfún ọ̀tún dé dèdè ibi tó ń hùn irun pípé nì tó bá dé lápá òsì ibẹ̀ ní tapá òsì ó dé. ibi tí masalasi ti bẹ̀rẹ̀ ibi tó pe sí nánu ibẹ̀ ní kẹ́ ti pé ibẹ̀ ní kẹ́ tó sí. ẹ̀rọ kù ẹni tí wọ́n ń pè ní mọ̀ jìnlẹ̀ nù kìí ṣe gúgúwì ọlọ́ni tẹ́kùn lọ fọ́yọ̀ àlẹ́mùkùn lọ. ẹ bẹ̀rù ọlọ́run tẹ́ ẹ bá ti bẹ̀rù ọlọ́run àwọn ìmọ̀kìnní kan tẹ́ ẹ lè kánú tíra ọlọ́mọ fi mọ̀ yìí. irú àwọn ọmọ eléyìí wọ́n ń pè ní mọ̀ làdùnní kìí ṣe wíkúwì. látọ̀dọ̀ ọlọ́run o ò lè rínú tíra àmọ́rọ̀ tààrà ni. gbogbo ohun tó bá wá sọlẹ̀ sínú ẹ̀mí wọn nù mọ̀ bẹ́ẹ̀ àwọn wà wọn wò bí kìtà lu àsunà bó ti wá sí wọn láàkáyò sínú ẹ̀mí nì ọmọ àfi ọ̀rọ̀ ọlọ́run àtànábì ìmọ̀ fi jọ tó bá ti bá a mú ara ẹni tó bá ti wá ta kó ogun dànù ni ó ní ló fà á ti kan nínú àwọn àfa ó lẹ́ni tá a ń pè lóní sufi wà lẹ́bí ìyá òzòlù kùràánà bìyẹ́bí ìlúyòmùnà. òun náà lẹni tó fi ọwọ́ ọ̀tún ó fi gbá kùràánì mú. wá bí sunu anabi adisi anabi isesi anabi ko bawa alaafi amudani. waya zoro bi ida ayinlehi ila alijanna. o wa n fi oju ẹgbẹ kan o fi n wa alijanna. wa bili kukuro ilana. oju keji o fi n wona to wa fẹ se sọtun fifi n geji ara wọn. o n ta n gbèlò ní sufinu. ahmed bin hanbal wa gaana yuhaddir waladahu min mujalasati haula ilẹdina lukọọlu la ohun sofi ya. ó bìrẹ̀ ọmọ mi lókun ìgbà táyé bá ń jáyé má jẹ́ rí ẹ lọ́dọ̀ àwọn àpá onísúfì ìkọlọ́fẹ́ jókòó tì wọ́n. ẹ sì ni ó kó ọ̀pọ̀lọpọ̀ onísúfì nàìjíríà pàápàá jùlọ tilẹ̀ yorùbá ni wọ́n ń jẹ́ káyé ogú súfì. wọ́n wọ́ ti kéyìn o sọ bẹ́ẹ̀ fọ́ ọmọ rẹ̀ má lọ gan an àbá yìí. nígbà tí wọ́n ní kọ́ bàbá onísúfì lọ ní kí ó tó wá ní jòkó lẹ̀ oníkan ó kọ́ ṣé ìrẹ́ inú wọn bá tí wọ́n mọ̀ tó nìkan ló kọ́. bàbá rẹ ní kó jòkó oníkan wà á kọ́. oníkan wà á kọ́ tá a ní ká ní oníkan kọ́ rí. mo ti wọ́n ti rí lóyè tó nìkan wà á kọ́.
ko wa si mimo elomi o le dakuro ani ka de gbogbo gbe o tu nse de ani gbogbo aye ede ti o ba dile ri ni sime laye ke e dakun se yo ri ba ti agede le ni ani ko ti bere jo wonu e dada ko ni bi bere lati mo bere lati mo ede ti o ri qurani ke bo oni o ti mo tume awon ta na o ri bayi awon ti ninu won ri be awon ku na mba le wa jo ko ti won jo kan o wa gbo alu lu oro lenu won ah lo wa pada pe omo e wipe omo mi emi ni mo ma so fun e wipe mo joko ta won mi ama dakun awon ni o ma joko ti e wa so fun omo e ibi to ti wa soro de o ni ile anna haula zadu ali li anna fa innahum zadu alaina ora won ni subita wi won ba won gangan kan won fi ju wa lo ki la won kan na zadu alaina bi kathratil ilmi ora de pe bi kathratil ilmi mimo ni po ara kun eso eni te le fi wese ibrahim bi ma eso e wa so ru eda o ni won bere lowo e o ni wa in kila ali da le wi du na jumua amadin aqulu na ungwidi ilayli sofati wa ma fi idhikiru shayki au dhikiru ghayri ufa wirid ila da ila abudi ainu dawai wa in kila al zalil wiridu na jumu amadi abulu na am wiridi ilayli sofai wa ma fi idhikiru ni lodo ti wa ai daruko se u kankan sibe ai da ko elomi leyin olohun a o ko olohun nikan le won da ko a ni da ko se u a ni da ko ntu ato ti se u ko le ti wa ri pe lai lai la la ti o bara mo lai lai ti o suru la gbaja la ilaha illa allah muhammad rasulullah sallallahu alaihi wasallam ora en seri o wa ti won gusu bi iru awon tori bayi ni won fa dode won ma gusu bi won ka tira monitor at ibrahim ni has gan ti won fi beere opolopo awon beere lo sheik ibrahim won lo lorin mo wa ri lodo afa wa so la gberu sheik abdin amirul jaysh adam allah wa ya bi wa ele iba ko nu sufi ni awon ti o mo senu gbon gbon si sufi o ni po haula alladhina yusakkituna alladhina yastakifuna bi amri tasawuf awon ta mu yi awon ni won da gugu awon ton fo fufu ye moro sufi won da won la gbe egbe nu isohun iro awon masail ti baba wa da won be won be lo baba wi pe be yan bo ba se be afobirin ti won fo obirin lowo sufi bi won ti ma gbo lawon okunrin lowo ni bo na ti se pelu obirin won ni isara nikan ni won se obirin Akase ni yo jina wa do jina a de ko kan lo awon ko bi olobin olodun lo wa mo yese o te do ko ti to mi lo mo no wa ti o mo bo lo o lo ti ri lo tun pe lese pe la mo mori bi o mori da wa ra mu eni to da le gan lo ni e ka ti wa pe opolopo obirin na lo fe ran ara du mi o wa si kini bayi na pe be ti fo kan ko wa o ko ni lori e fo ke mi na lori gbogbo e ni oni ranu te nse bo le ti ri ayo na na mo le ti ri ko bi olobin o tun wa ri pe sufi te yin se o ni na ko si kusu wu ni be gbogbo nkan lati gbodo ni kusu gbogbo nkan le e gbodo tinu kusu ka si a gbodo de bi sufi
ohun ti won pe ni sufi o na ni ki won ri yo wa anturo kashian lillahi muqtaniban ala zunubika tulad dar mazuna oriyo leni ti o bebo olohun oba ko wa ja si pe gogo ese to ti se inu re o mo baje pe ha mo si se olohun oba ko wa tu ba nbe dawon ni sufi nu ni kashia o gbodo wa laarin o gbodo wa lodo eni ti nse joba alkashia awon lo selu awon na gbodo ni alkashia tu awon na gbodo mo ko mi nu olohun gbogbo ti won ba ti nse won gbodo gba pe gbogbo awon pada ro do ma du olohun to kan e kan na awon agbalagba o wo se si opolopo awon lo selu to ba dasiko ibo o be le te irapa o be le to ba die pa gbogbo bi to n ba n gbe mo gbianju ati de be mo polongo gbogbo fun o amo emi lo fa to desi pe to ba ti le wole tan ika ke iwo won di mo awa yi wa wo osunsun o ni ijoba ti agbe gori esin gori esin won gboke tan ni won yo bu lala yo bu lala yo lo se lu ba ti se lu wa ijoba ti agbe gori esin won gboke tan ni won yo bu lala e wa yo lo se lu ba ti se lu wa era ko ti to lo se lu ba ni ko mi nu olodun ni coronavirus yóò wá dé ẹrú mọ àwọn abakaluku kò sí ti ń bà wọn náà lẹrù tó kọjá wípé they are not well prepared. Wọn ò pèsè kalẹ̀ gbogbo tó yẹ ká ṣe wọn ti kùnà síwájú tẹ́lẹ̀. Àbá Aserọ́pọ̀ Aserọ́sọ̀ Center ṣé àwọn ọ̀lú táwọn ń lọ tí wọ́n ń sá lọ tó bá rẹ̀ wọ́n ewo làwọn ṣe ń kọ́ bẹ́ẹ̀. Wọ́n ti kọ́ lẹ̀ oṣù wa ń bẹ̀ tí wà ń bẹ̀ torí dọ́tà ìsàn bá dé àwọn kọ́ lẹ̀ nígbà tó dé àwọn sáré kìjàkìjà. Àkọ́kọ́ náà ẹ̀kọ́ tó yẹ kí ìjọba ó mú lára COVID-19 lára pandẹ́míkì tíjọba Nàìjíríà ò bá ti lè mu níbi eléyìí bóyá ká yíká kọ́mù náà ni pé bóyá Nàìjíríà lè dá mọ́. Toró pé wá àti gbá òun ni kìnìún wá sí ìwà yìí bẹ́ẹ̀ tí ò bá ti pọ́n ọba ti ṣe tún ṣe bóyá ká yíká kọ́mù náà pé Nàìjíríà ò lè dá mọ́. Wọ́n ní opportunity come but once. Ẹ̀kan náà ni ó wà á tó bá ti wá lè rí aláre ó lọ́nu. Ọlọ́run á gbé nǹkan mi wá kó lè fi kọ́yàn lọ́gbọ́n bá a bá ti lè bọ́ níbẹ̀ kólímọ̀ yùnà dín kómẹ́sọ̀ lè má ti lè bá rí wà lè bá rí. Láyé náà ń jáàna mí ni a bí lànà kún náà nà mí à ṣàkiri náà kó lè lọ yùnà dín kómẹ́nìà yùnà dín kómẹ́nìà mí kó lè kẹ̀rì bí mi. Kulima yunaji kun wenzulima tilibari walibari. Kedi una o tadorua wa kufuyata. Laini anjana mini abihi lana hu nanna mina shakiri. Kulima yunaji kun wenzulima tilibari walibari. Bèrè lọ́wọ́ wọn ọ̀rọ̀ tọ́lọ́run bá ti filé bánà bí wí ń bá wa lómọ̀ náà wí. Ọlọ́run lọ gbogbo àwa tá a já àfa òwò àwọn wá sí ó rán wa síjọba ó rán wa sí Nàìjíríà ó rán wa sókunrin ó rán wa sóbìnrin. Kò lè mọ yúnáìtì kò mẹ́lúlú máa ti lè bá rè wà lè bá a rún. Bẹ́ẹ̀ni wọ́n bèrè lọ́wọ́ mínísítà for health pé kí tiẹ̀ ní coronavirus de ní kò tí ì rí pé reality coronavirus gan ó wà láàyè àlámù àtàlẹ́ àlá. Kò yé kò mọ tí kò mọ tó lè wí lórí ẹ̀. Kò tí ì yé di sí. Gbo àti wá sá lọ sọ́tún àti sá lọ sósì àti ìrí vaccine gbogbo kálukú àti ìrí àdàmú ni. Ọlọ́run wá ní á béèrè lọ́wọ́ yín wípé ohun tó ṣẹlẹ̀ yìí. Kúlímọ̀ yóná jí kò mí ń dúnú mọ̀ tí lè bá rè wà lè bá rí dédé húnà ò tàdọ́rú àwọn àbùkù yàtọ̀. Ọlọ́run láburú ti ń ṣẹlẹ̀ nílé ti ń ṣẹlẹ̀ lóko tó kárí yìí kí ló lè yọ yín bẹ́ ta lẹni tẹ́ ẹ gbé tẹ́lẹ̀ húnà ò ẹni tẹ́ ẹ gbé tàdọ́rú à. Tàdọ́rú àwọn àbùkù yàtọ̀. Lẹ́yìn tẹ yẹpẹrẹ ara yín fún wákùfù yàtà àti
wa ko fo ya danu ati je para yin mo fun taleni na ti yo yin be la in anjana min hadhihi lanakunanna min ash-shakirin e ko ya si pe to ba yo yin be tan e te ma wi ni pe ti ka ko wi ni pe olodum mo yo wa to ba ti le yo wa ko nbe le lana o na na min ash-shakirin gogo ta se tele la pada mo se a ma wa dupe fun ran olodum kuli ma yunajikum minha ẹni tó lè yọ wákò níbi dá àwọn ẹni tó kọjá ọlọ́run sí. kú lè lọ ohun náàjì kan mi ní àwọn mi kó lè kẹrì bí n sun máa tán tó ṣe kó. kò sẹ́ni tó lè yọ yín bẹ̀ tó kọjá ọlọ́run ìkànnì àwọn àbá kan ń bẹ ó dá sí pé àyìnbá kan mú wọn látòrí désàlẹ̀ ara àwọn ìjọba a ní mọ́sálásí tó yẹ ká jòkó sí àti ṣọ́ọ̀ṣì tó yẹ ká kójọ sí ká máa bẹ̀rẹ̀ ń bẹ̀ wọ́n á ní àwọn ìpéjọ síbẹ̀ mọ́ gbogbo àbọ̀ àdọ́wà ti lè rí bẹ́ẹ̀ so ignorance of the highest order kò gbé àìmọ̀ kan bàbá ní dàlà ní bẹ̀rẹ̀ rẹ̀ ẹ dákun pọ̀ ní ẹwà tí ò bẹ̀rẹ̀ wọ́n ní nǹkan tẹ ẹ̀yà bá ti lè ní kọ́ńtàtì bẹ̀rẹ̀ ọba ẹ̀ bóyá o ti múlẹ̀ mọ́ mo lé yín o mọ̀. kẹ́tọ́ bẹ̀rẹ̀ àdúrà gẹ wọn náà ti kó o. kẹ́tọ́ bẹ̀rẹ̀ àdúrà gẹ ẹ ti kó o. ibi tó yẹ ká ti mọ bẹ lọ wọn tó bá bẹ lọ́nkọ rẹ yàrá rẹ sọlọ́wọ́ ní. ọlọ́run yìí gbàdúrà yàrá ni. ìjọ rẹ náà ni lockdown. kò ní kálukú gbélé. ìjọba tó ní àjáde yìí kò sí ní tóbi ní àjáde nígbà tí orin kan tí ò fún wa kébi ó àwọn tá a ní ọdún lẹkọọ sí tí wọn jẹun ni wọn pariwo yìí. àwọn mọ́ndé lẹ lómi ìrètí báyìí kó wá dáadáa mọ́ndé tá a dáadáa àfi kájé kórè wa pé. ọlọ́run ló mọ ẹni tí ó tún kojọ́ náà. àfi kájé kórè wa pé wọ́n ní abogun wọ́n ní káwà ìjìn. káwà mímọ́. káwà ní mímọ́ ká máa fọwọ́ wa lóòrèkóòrè wọ́n ní afúra wa ní sípèsì nínú mọ́tò àmọ́ tó ti bẹ́ẹ̀. tò ń ti bẹ́ẹ̀ ta jáde lógun lọ́gọ̀ pé ó bá padà wọlé aṣọ tó o bá wọ̀dé mọ́tò lọ kó onú kọ́bọ̀dù tó o bá lè fọ́ lọ sa sóòrùn tó bá sì jẹ́ sí pé àsìkò tí ò sóòrùn mọ́ ni mọ́tò ń káṣọ ni bí ó sì sásìkò láti lè fọ́ mọ́tò ń kó sínú túnilé mọ́ kó sídìí kan láti fọ́ àbí káṣọra. oníkàlùkù ṣọra. àìmọ̀kan ni déèyàn wá sí nígbà wípé COVID-19 is not real. kò fi dín jẹ́rẹ̀ wọ́n parọ́ ni nígbà tó bá mọ̀ àlìkíyàmọ̀ ni. àbí ká ṣọ́ra gbogbo ohun téèyàn ó bá wa ṣe láyé àgbọ̀dọ̀ ní káṣíà kíjọba náà ó ní káṣíà kí wọ́n ní devotedness kí wọ́n ní piety kí wọ́n bẹ̀rù ọlọ́run láàrin àwọn tí wọ́n ń darí káwa tí wọ́n ń darí náà ó bẹ̀rù ọlọ́run lára wa Umar ibn Abdulaziz nítorí àsìkò ìjọ táwọn kan lọ gba ìjọ tí umar ibn Abdulaziz ń bẹ ní president wá ìbáyìí kan nínú àwọn pé kó wá òun fẹ́ béèrè ọ̀rọ̀ nípa ìlú dingogun lọ́wọ́ dingogun ìlú tí ń darí tọ́hún wá dé ó wá jalè àwọn afẹ́ máa ṣe mítìn iná àtùpà táwọn ń tàn umar ibn Abdulaziz wá pa tọ́hún wá wò ó pé ọ̀gá àyìnbó bẹ̀rẹ̀ mítìn ni kó kún láti bẹ̀rẹ̀ mítìn ni ó ní parabalẹ̀ ó wá wọ ní lọ ó sì wá gbé àtùpà mi wọ́n ṣe mítìn àtùpà kan ni wọ́n tàn nígbà tí wọ́n ṣe mítìn wọ́n tàn àtùpà kan tó ẹ bó ni ìlú yín ìlú tó ń darí bó ni omi ń kọ iná gbogbo ẹ ń kọ gbogbo ẹ ni wọ́n ń gbé lọ́wọ́ gómìnà yìí nígbà tó wá dáhùn rẹ̀ tán òun náà wá kọjú sí president fẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé bó lẹ ní ọ̀gá bó níyàwó bó làwọn ọmọ ó fẹ́ béèrè umar ibn Abdulaziz ẹ̀ wàá paná ó ní kílẹ̀ tẹ́ ẹ paná kò ní mọ̀ wọlé ó wá wọlé wá lọ gba àtùpà mi wá àtùpà mi tí ó gbé dé ń gbé lẹ̀ tó tẹ̀ báyìí ni wọ́n á sọ fún bóyá ọ̀rọ̀ ọmọ àti ìyàwó tó ń béèrè yà máa béèrè sí àkọ́ni òní béèrè kó tó lè béèrè ẹ gbọ́dọ̀ sọ kí ló fà á ẹ sì lè paná ẹ bá àtùpà mi síta ó wá ní tó fà á tó ń fi paná ó ní wípé ó rí àtùpà àkọ́kọ́ ni owó ìjọba la fi rí kó sí owó gbogbo òlu ni
ọ̀rọ̀ tá a sì sọ lẹ́ẹ̀kan ọ̀rọ̀ gbogbo ló ni ló já lò nígbà tó wá fẹ́ sọ̀rọ̀ èmi àtẹ̀bí mi ló dé kí n lọ gbé yìí tó jẹ́ sí pé owó mi mo fi re kó sí wa. Àkọ́kọ́ ọ̀rọ̀ ọ̀dún lára bí yanjú àti wá yanjú nìkan ọ̀rọ̀ ara mi ló kù èyí tèmi fowó ara mi rà kí n tàn án. Ẹ wò bẹ̀ wọ ọlọ́run ẹlòmíì ò rò tán wá bí ọlọ́run yóò sùn nígbà téèyàn kó owó tó já sí pé kódà ó lo 1,000 years láyé kò lè nà tán yóò rò wá bí ọlọ́run. Owó gbogbo ọmọ orúkọ ó sì gbà á kí o sì sínú wọn. Wàn ká ṣe iná. Wọ́n ká ṣe àtì. Wọ́n ká ṣe ìrìnà, wọ́n ká ṣe àtì. Ọ̀rọ̀ nínú àwọn tí ó jèrè, òun náà ni àwọn tí wọ́n nípayọ̀ ọlọ́run lọ́kùnrin àti lóbìnrin. Ṣùgbọ́ àánàlá, pàdé àmúdé, ṣùgbọ́ àánàlá. Gbogbo ọpẹ́ tọlọ́wọ́n bá ní. Tẹ̀síìrì tòní. Àwọn alájùwà tàjùdì. Owó lara fẹ́. Fakarudì. Yèrèhe. Àwọn ni wọ́n ṣagbátẹrù tẹ̀síìrì náà. Wọ́n sì ti ṣe bẹ̀bẹ̀. Wọ́n ti fọyán ọmọ ẹ̀rú bẹ̀ kọ́. Ọlọ́dàkun. Nínú àwọn fàáríwá náà ni wọ́n wà. Kìí sì ṣe pé a lọ rẹ́ ti wọn ta láti ta. Ọmọlé kéwú ní bí làwọn. Nínú àwọn tó kéwú mí tó wọ búlù mí náà ni. Tí wọ́n sì níwèé ẹ̀rí bí lọ́wọ́. Ọlọ́gbọ́jọ́jà rí. Ó máa gbé aláàjì wa tájú dín ní owó lára fẹ́ ṣubú. Aláàjì wa tájú dín ní owó lára fẹ́ ọlọ́gbọ́n wọn ṣubú. Tó ń ti àsìkò tá a wà yìí. Tó ń ti bá a ti wà náà há mọ́ yìí. A tún pè wọ́n. Lẹ́ẹ̀kan náà ni wọ́n dáhùn. Olóhùn tí wọ́n kọ́ wí ni pé gbọ́dọ̀ mọ́ da ojúlé kí o wá ni. Ní tí wọ́n kọ́ wí ni pé ilé ẹjọ́ wa ni gbọ́dọ̀ mọ́ dáhùn. Ọlọ́run kó wọ́n láyé tí wọ́n tún ṣe. Ó bá wa bù wọ́n lórí bí ìgbà tọ́lọ́run bẹ̀ wọ́n. Àárín àwọn àtàwọn ẹbí wọn kó mọ́ dàrú. Àwọn ọmọ abéjì àlùfáà wa Akíó gba góòlù. Tí wọ́n gbé. A dúpẹ́ pé wọ́n ti dá padà láàyè. Ìdá padà yìí. Gbogbo àfáà yìí lọ́lọ́run kọ́lé. Gbogbo Mùsùlùmí lọ́lọ́run kọ́lé. Ọlọ́run kó jọjà rí. Ó bá fi sọ ẹ̀ṣọ́ wọn náà. Àtàwọn òbí wọn méjèèjì. Ó sì fi sọ ẹ̀ṣọ́ gbogbo wa náà. Ọlá Kùránì láti Ọlọ́run. Àwọn tí wọ́n gbọ́mọ náà. Tíkalùkù ń bẹ̀ wọ́n. Àrípẹ́sẹ́ tí wọ́n ń ṣe iṣẹ́ tí ò tá wọn náà lọ́rùn ni. Torí pé wọ́n ní ngbà tí wọ́n ń bá wọn sọ̀rọ̀. Èpo ẹnu wọn kọjá díẹ̀. Ọ̀rọ̀ pé ó mọ̀ pé èpo kọ́ ó kàwé tààrà. Ti túmọ̀ wípé wọ́n kàwé tààrà. Àwọn eléyìí kàwé tààrà. Tọ́ba aríṣẹ́ gidi ni. Òní ṣe irú ilé. Lákàyè ń bẹ tí wọ́n fi iṣẹ́ náà ṣe. Àfọlá oṣù Àlùbáríkà yìí bẹ lọ́hùn. Àlùbáríkà yà fi bẹ lọ́hùn. Ọlọ́run fún ọ ní sí àlá àdìsí. Kọ́fì tí òde àyí lẹ̀. Ọlá Kùránì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá iná àtọ́yìnà. Àwọn tí wọ́n ṣàgbàtẹ̀ tẹ̀síìrì náà láti orí AM Media. Àti Edmunds TV. Ọlọ́run kó wọ́n jẹ́ kí ó bàjẹ́. Ọlọ́run kó wọ́n jẹ́ kí ó bàjẹ́. Ilé iṣẹ́ ọlọ́run jóná. Ikra TV. Yayi TV. Gbogbo àwọn tó jẹ́ ti Islam. Gbogbo àwọn tó jẹ́ ti Mùsùlùmí báyìí. Ọlọ́run kó wọ́n jẹ́ kí ó jóná.
jona. Ọlọ́run má jẹ ojó náà. Wo àwa tí à ń wò wá lápapọ̀. Àwa tá a wá ń wò lápapọ̀ náà. Àtọkùnrin àtobìnrin. Àtọkùnrin àtobìnrin. Àtàwa tí a jáná sí ta wà ń bí náà. Àtàwa tá a jọ ṣe ta wà ń bí náà. Ọlọ́run má jẹ ojó kẹ́nìkan tó nígbàdúrà rẹ̀. Nínú oṣù yìí. Inú oṣù Ramadana yìí. Bọ́lá àlùbáríkà rẹ̀. Ọlọ́run àlùbáríkà rẹ̀. Mi jẹ́ kí gbogbo ìbànújẹ́ wa ó dópin. Gbogbo ìbànújẹ́ wa ó dópin. Ọlá Kùrán ni lọ́dọ̀ ọlọ́run. Ọlá ìlà ìlà ìlàlá. Ọlá Kùrán ni lọ́dọ̀ ọlọ́run. Bàbá ọ̀lá wa nínú ṣe wa. Bàbá ọlá omi wa ti dọ́dọ̀ rẹ̀. Àlùjáná ni ó fi wọ́n sí. Wọ́lá iṣẹ́ wọn látò kéde lẹ̀. Ọ̀gá ni wa nínú iṣẹ́ wọn. Àlù ẹ̀dá bàgbà tí ó bára mọ́. Àlọ́ onítọ̀ ti ìgbà tó àdúrà mi ọlọ́run jẹ́ bó bá. Ó bá gbàgbà ó gbà lórí ọmọ. Bàdùn ẹ̀dá bá gbà tí ó bá ràn mọ́. Àdúrà onítọ̀ ti ìgbà tó àdúrà mi ọlọ́run jẹ́ bó bá. Ó bá gbà tán ó gbà lórí ọmọ. Wa sallam ala mursalin wa alhamdulillahi rabbil alamin.